Ọlọ́run. Ojú ọ̀nà ìwà Ọlọ́run. Ojú ọ̀nà ìwà Ọlọ́run. Kì í ṣe ojú ọ̀nà tó ń pa ẹnìkankan lára. Kò ń ṣe ojú ọ̀nà tó ń pa ẹnìkankan lára. Ojú ọ̀nà ìwà owó. Ojú ọ̀nà ìwà owó. Ó ń pa àwọn èèyàn lára. Owó ń pa àwọn èèyàn lára. Ẹ jẹ́ á wá Ọlọ́run. Ẹ jẹ́ á wá Ọlọ́run. Ká lè nísinmi. Ká lè nísinmi. Ọlọ́run la lè wá. Ọlọ́run la lè wá. Ká fi lè nísinmi. La fi lè nísinmi. Wọ́n ní ìjọba amúnimóògùn. Wọ́n ní ìjọba amúnimóògùn. A gbọ́ ìjọba amúnimọ́lọ̀. Àti ìgbọ́ ìjọba amúnimú Ọlọ́run. Ó sì ṣeé ṣe fún wa tá a bá wà. Ó ṣeé ṣe fún wa tá a bá wà. Ọlọ́run. Ọlọ́run. Láti ní Ọlọ́run. Láti ní Ọlọ́run. Olówó ṣe ní owó. Bí olówó ṣe ní owó tó ní owó tó wá owó tó sì ní. Ìgbésẹ̀ tá a sì gbé. Ìgbésẹ̀ tá a sì gbé. Tá a fi ní Ọlọ́run. Tá a fi ní Ọlọ́run. Ó rọrùn. Ó rọrùn. Ju ìgbésẹ̀ táwọn tí wọ́n wá owó tá a fi ní owó lọ. Ju ìgbésẹ̀ tí àwọn tí wọ́n wá owó tí wọ́n fi wá tá a fi ní owó lọ. Ìwà Ọlọ́run. Ìwà Ọlọ́run. Ojú ọ̀nà ìwà Ọlọ́run. Ojú ọ̀nà ìwà Ọlọ́run. Kì í ṣe ojú ọ̀nà tó ń pa ẹnìkankan lára. Kò ń ṣe ojú ọ̀nà tó ń pa ẹnìkankan lára. Ojú ọ̀nà ìwà owó. Ojú ọ̀nà ìwà owó. Ó ń pa àwọn èèyàn lára. Owó ń pa àwọn èèyàn lára. Ẹpẹtẹ. Ẹ jẹ́ ká wá Ọlọ́run. Ẹ jẹ́ á wá Ọlọ́run. Ìwà Ọlọ́run. Ìwà Ọlọ́run. Nìkan ó ní solution tó wà ní ayé yìí. Ó ní solution tó wà láyé tá a lò yìí. Láyé tá a wà yìí. Ayé tá a wà yìí. Ìwà Ọlọ́run nìkan ní solution. Ìwà Ọlọ́run nìkan ní solution yẹn. Gbogbo àwọn tá a bá lò. Gbogbo àwọn tí àwọn bá lò. Wọ́n jẹ́ ni Ọlọ́run. Wọ́n jẹ́ ni Ọlọ́run. Àwọn nǹkan tá a rí lọ́dọ̀ wọn. Àwọn nǹkan tí àwọn bá rí lọ́dọ̀ wọn. Tá a bá bẹ̀rẹ̀ sí sọ. Tá a bá bẹ̀rẹ̀ sí ní sọ. Yóò wúlò láwùjọ. Yóò wúlò láwùjọ. Tí ò bá wúlò fáwọn kan. Tó bá wúlò fáwọn kan. Tí ò bá wúlò fẹ́yìn kan. Yóò wúlò fẹ́yìn kan. Tí ò bá wúlò fẹ́yìn kan. Tó bá wúlò fẹ́yìn kan. Yóò wúlò fáwọn kan. Yóò wúlò fáwọn kan. A lè bá gbogbo àwọn yẹn lò. Bàbá ní àwọn bá gbogbo àwọn àgbàlagbà yìí lò. Ká má wá rí ẹ̀kọ́ kan àbí kejì. Ká máa rí ẹ̀kọ́ kan àbí méjì. Látọ̀dọ̀ wọn. Látọ̀dọ̀ wọn. Ká lè fi ṣe àwọn èèyàn ní àǹfààní. Ká lè fi ṣe irú aláǹfààní.